fẹ́ni tó bá ti ń mu ọtí àmupara tó ń disgrace ilé, tó ń disgrace ara, tó ń disgrace ọ̀rẹ́, tó ń disgrace ọmọ, tó ń disgrace ara, tó ń disgrace ọkọ, tó ń disgrace ẹbí, ẹ̀dá àṣírí yìí wò fún. Àkíyèsí tó wà mí ni pé ẹ má jẹ́ kó mọ̀ o. Tẹ́ bá rí bàtà tẹ́ni yẹn wọ̀ dáadáa, bàtà tẹ́ni yẹn máa ń wọ̀ dáadáa, tẹ́ pé ó máa ń wọ bàtà yìí, pé bàtà yìí ló ń wọ̀ dáadáa. Ẹ fọ tí tẹ́ mọ̀ pé ó nífẹ̀ẹ́ sí ju, ẹ fi fọ inú bàtà yẹn, ẹ fi fọ dáadáa, ẹ fi fọ méjèèjì, ọ̀tún àtòsí ẹ fi fọ. Ọlọ́run ẹ fọ síbi kan, ẹ má jẹ́ kí jẹ́pẹ̀ gan sí o, tí jẹ́pẹ̀ bá wà ń bẹ́ ẹsẹ̀ torí ẹ̀ tiẹ̀, ẹ gbé fẹ́ni yẹn mu. Ọlọ́run àkíyèsí tó wà bẹ́ẹ̀ ni pé ẹ má jẹ́ kẹ́ni yẹn mọ̀ pé ẹ fi kan bẹ́ẹ̀ fọ inú bàtà wọn, ó lè lo bàtà yẹn padà. Ó máa tó bá ti ń wọ bàtà yẹn, àbí bàtà tó bá ti ń wọ̀ tó bá ti gbé agbóhùn fẹ́ lọ ọmọ sí báyìí tó tẹ bàtà yẹn mọ́lẹ̀, Ọlọ́run kò ní mú mọ̀nà ilé ọtí mọ́, ọtí máa rùn sí i. Tó bá fagídí fẹ́ mu, ó máa bì ní.